Àlàyé lórí àyẹ̀wò ọmú ní orílẹ̀-èdè Ireland. Orúkọ mi ni Èyímọ́ Fẹ́fákóyédè. Wọ́n sì fẹ́ láti ṣàlàyé bí ètò breast check ti ń ṣiṣẹ́ ní orílẹ̀-èdè Ireland. Breast check jẹ́ orúkọ ètò àyẹ̀wò ọmú jákèjádò orílẹ̀-èdè. Breast check ń pèsè àyẹ̀wò ọmú fún gbogbo obìnrin tí ń gbé orílẹ̀-èdè Ireland tí ọjọ́ orí wọn jẹ́ láàárín ọdún 50 sí 59. Àyẹ̀wò yìí wà fún àwọn ọjọ́ orí wọ̀nyí ní gbogbo ọdún 2 sí ara wọn. Breast check jẹ́ ètò ọ̀fẹ́. Àyẹ̀wò ọmú máa ní ṣe pẹ̀lú yíya àwòrán inú ọmú tí à ń pè ní mammogram. Eléyìí ni a fi ń wá jẹjẹrẹ inú ọmú nígbà tí ó ṣì kéré láti rí tàbí ní ìmọ̀lára rẹ̀. Bí a bá tètè ṣe àwárí jẹjẹrẹ inú ọmú, ó ṣeéṣe kí ó rọrùn láti ṣe ìtọ́jú rẹ̀. Breast check ti dín àwọn ikú tí ó máa ń ṣẹlẹ̀ látàrí jẹjẹrẹ ọmú láti gbà tá ti bẹ̀rẹ̀ rẹ̀ ní orílẹ̀-èdè Ireland ní ọdún 2000. Báwo ni breast check ṣe ń ṣiṣẹ́? Ètò àyẹ̀wò breast check jákèjádò orílẹ̀-èdè máa ń ṣe àkọsílẹ̀ àwọn orúkọ àwọn obìnrin tí a lè ránṣẹ́ pè fún àyẹ̀wò ọmú. Ó lè ṣe àbẹ̀wò sí, ṣe àfikún àlàyé tàbí darapọ̀ mọ́ ìwé ìforúkọsílẹ̀ fún àyẹ̀wò ọmú lórí ayélujára ní breastcheck.ie tàbí kí o pè wá lórí ago ìpẹ́ ọ̀fẹ́ 1800-45-55. Wà á gba ìwé ìpè nígbà tó bá tó àkókò àyẹ̀wò ọmú rẹ. Ibi tí a ó pè ọ sí yóò jẹ́ ibi àyẹ̀wò ọmú tí ó súnmọ́ agbègbè rẹ. Kàn sí ibi àyẹ̀wò tí ó wà ní agbègbè rẹ bí o bá ní àwọn ìbéèrè tàbí o nílò ìrànlọ́wọ́. Àlàyé àwọn ọ̀nà tí o lè gbà kàn sí ibi àyẹ̀wò rẹ yóò wà nínú ìwé ìpè rẹ. Ìbápàdé fún àyẹ̀wò rẹ yẹ kí ó gbà tó bí ìṣẹ́jú 30. Nígbà tó bá dé ibẹ̀, ayàwòrán inú tí yóò ya àwòrán inú ọmú rẹ yóò ṣe àlàyé àyẹ̀wò náà fún ọ, yóò sì béèrè àwọn ìbéèrè díẹ̀ lọ́wọ́ rẹ. Fún àyẹ̀wò náà, wà á nílò láti bọ aṣọ tí o wọ̀ sókè sí òkè ara. Yóò rọrùn bí o bá wọ aṣọ tí ó ní yèrì tàbí ṣòkòtò. Gbogbo àwọn ibi àyẹ̀wò ni ó ní ìyàrá ìpààrọ̀ níbi tí o lè bọ aṣọ rẹ. Àyàwòrán náà yóò gbé ọmú rẹ lé irinṣẹ́ tí ń ya àwòrán inú, yóò sì fi ike pẹlẹbẹ tí ó mọ́ geere kan lé ọmú rẹ lórí. Eléyìí yóò tẹ àwọn iṣan inú ọmú rẹ láti jẹ́ kí a ya àwòrán tí ó hàn kedere. Eléyìí lè máa rọrùn púpọ̀ fún ọ, ṣùgbọ́n kò ní gbà ju ìwọ̀nba ìṣẹ́jú àyà lọ. Àyàwòrán inú náà yóò ya àwòrán inú 2 fún ọmú kọ̀ọ̀kan. Bí o bá nílò ìrànlọ́wọ́ pẹ̀lú ògbùfọ̀ ní àárín àwọn ìgbésẹ̀ yìí, ní ọ̀pọ̀ ìgbà ó ṣeéṣe kí a lè pèsè ọ̀kan fún ọ. Àwọn èsì: ní àárín ọ̀sẹ̀ mẹ́ta, a ó kan ìwé ránṣẹ́ sí ọ pẹ̀lú àlàyé èsì àyẹ̀wò ọmú rẹ. Púpọ̀ nínú àwọn obìnrin tí à ń fún ní èsì àyẹ̀wò tí ó bá wà bí ó ti yẹ lẹ́yìn àyẹ̀wò sí. Bí èyí bá ṣẹlẹ̀, a ó ránṣẹ́ pè ọ fún àyẹ̀wò mìíràn lẹ́yìn 2. A lè ránṣẹ́ pè ọ padà wá fún àwọn àyẹ̀wò síwájú sí. Bí a bá ṣe àwárí jẹjẹrẹ inú ọmú, àwọn òṣìṣẹ́ breast check yóò fún ọ ní ìtọ́jú. Àwọn àmì: àyẹ̀wò ọmú wà fún gbogbo obìnrin tí kò ní àwọn àmì àrùn jẹjẹrẹ ọmú. Bí o bá ní èyíkéyìí àwọn àyípadà yìí nínú ọmú rẹ, má ṣe dúró de àyẹ̀wò. Dípò èyí, kàn sí dókítà ẹbí rẹ. Kókó tí ó dì nínú èyíkéyìí ọmú rẹ: kí omi máa jáde láti èyíkéyìí orí ọmú rẹ tí ó lè ní ẹ̀jẹ̀ nínú. Kókó tí ó dì sí èyíkéyìí abíyá rẹ tàbí tí ó wú.
àyípadà ní ìwọ̀n tàbí ìrísí ọkàn nínú ọmú rẹ̀ tàbí méjèèjì. Ibi tí ó jìn sínú lára ọmú rẹ̀, ìfọ̀n ní orí tàbí àyíká orí ọmú rẹ̀. Àyípadà ní ìrísí orí ọmú rẹ̀ bí àpẹẹrẹ kí orí ọmú rẹ̀ sá wọlé. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ fún wíwò. Jọ̀wọ́ wo breastcheck.ie fún àlàyé sí tàbí kí o pe ìpè ọ̀fẹ́ sí orí ago 1800 45 95.